ìlú wo náà pè ní gudugudu. Gudugudu. Gudugudu ta bá ní àwọn àṣàlàyé gudugudu. Mo mọ ìyá àlù ṣùgbọ́n mi ò mọ gudugudu. Ẹ wá sọ pé gudugudu kan ìyá àlù kan ẹ ní àdìsá alóyinlo èdè bábá èdè gudugudu ẹ lèmi fẹ́ mọ̀. Gudugudu lónìí pelepele ìlú bàtà lóní wárò wárò àwa lóní music àdìsá kọ́kísà fẹsọ́jọ́ gudugudu kan ìyá àlù kan. Àdìsá lálóyìn ló ń èdè bàbá èdè bàbá èdè èdè bàbá agbórin díẹ̀ bá wà kọ́ ẹ̀ máa kọ́ lọ gudugudu yẹn. Sórí ta bá ti rú gudugudu tarí ìyá àlù kò sí ibi tá a lè kọrin dé. Ta bá rí gudugudu ok ta bá gbé ìyá àlù dání tí àlù oníṣàwòrò kò níṣàwòrò ìyá àlù ni ìyá àlù tó máa ń dún gẹ́gẹ́gẹ́gẹ́. Ṣaworo kò ní ṣaworo kò ní ṣaworo tí gudugudu bá ti wà ń bẹ̀ kò síbi tó yẹn tó ní ìyá àlò lè kìyàn dé. Gudugudu náà máa ń gbé kọrùn tó máa ń ní ìdá lórí orí bíi bàtà ojú ẹ̀ dàbí bàtà bọ̀ ojú kan lòun ní oyẹ́nsì wọ́n ṣe bíi bàtà bọ̀ wọ́n mọ́ kò dàbí bàtà kò rí kìí ṣe bàtà gangan kò rí gbọ́rọ́ bíi bàtà ó dàbí kòkó báyìí pẹ́lẹ́bẹ́ wọ́n máa fi awọ sórí ẹ̀ wọ́n máa da ìdá sórí ẹ̀ ìdá tó ń fi sórí ẹ̀ yẹn ló ń jẹ́ kó lè máa tún. Sori yẹn ni pé gudugudu kan ìyá àlù kan yẹn ni pé kò sí ibikíbi tí ààyè orin ò gbà mí tí ààyè orin ò gbà èmi gudugudu kan ìyá àlù kan tẹ bá sọ pé ní gìtá ò wá mọ nǹkan rìn mí lọ. Tí wọ́n bá sọ wípé liar this àwọn èèyàn sọ pé ah ẹ̀gbọ́n yẹn composer ni o àwọn èèyàn ni ah ẹ̀gbọ́n yẹn kọrin gan o rating ti yín tún yàtọ̀ nínú àwọn olórin tá a ti ń gbọ́ àbí tá a ti ń rí special breed ni liar this ṣùgbọ́n mo fẹ́ tọ́nà wo ìgbésí ayé yín lénìí. Jẹ́ ká kọ́kọ́ fògo fọlọ́run torí òun ló lẹ́bùn òun ló dẹ̀ ní ẹ̀bùn ó ní kò dẹ̀ sí ipokípò téèyàn wà láyé yìí bàbá àjọba bàbá àjẹjòyè ọ̀dọ́ ọlọ́run ló ti wá so ó kọ̀ọ̀kan èmi dá fúnra ara ẹ ní o mi ò gbéraga o ó kọ̀ọ̀kan mi dá pé kéèyàn máa kọrin kó tún ní ẹ̀bùn mìíràn láti tún fi ta oyin forin ta èèyàn lọ́rẹ́ kó dẹ̀ tún ní ẹ̀bùn mìíràn láti produce orin yẹn ni pé kó mọ pé nǹkan tó ní gìtá gbọ́dọ̀ ta rèé a lè sọ pé nítorí tá yẹn ò dá bá a gbé kí n ta fún ẹ̀yìn lé báyìí ni kò ta keyboard yẹn ẹ pli ẹ dáadáa ó yà n gbé wá àmà pli ẹ kò dẹ̀ rí bẹ́ẹ̀ gángan yẹn báyìí ni kò ṣe pli gángan yẹn á dẹ̀ rí bẹ́ẹ̀ kò common èèyàn mìíràn á jẹ́ producer lọ́tọ̀ èèyàn mìíràn á jẹ́ singer lọ́tọ̀ èèyàn mìíràn á jẹ́ olórin lọ́tọ̀ ṣùgbọ́n ọlọ́run ló ṣe mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ fún mi mi ò dẹ̀ mọ ìdí tó fi ṣe bẹ́ẹ̀ ìdí tó dẹ̀ fi ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ máa jẹ àǹfààní inú ẹ̀. Wọ́n lẹ́ ṣe kọrin kọ́ńgbà kan wípé ẹ̀yin ni ẹ̀ ń kọrin fún àwọn tó ń tẹ̀lé orin kan ọ̀pọ̀lọpọ̀ olórin ló máa gbéraga wọ́n sọ pé ìgbéraga láyà di sport jù. Èèyàn á máa gbéraga sẹ́bùn tó lọ́ba bò mo pé ọba pọ̀ ń sìn èyí ló mú kí wọ́n fi mí joyè lórí òkè bàbá bíyè tí bàbá bíyè gbọ́ lémi lórí tó dòróró lémi lórí pé ọba orin king of lyrics king of lyrics yẹn ni pé kì í ṣe pé mo gboyè mọ́ àwọn ọ̀gá mi lórí lọ́wọ́ o king sonade àwọn kan bá jùjú làwọn gbogbo ń tà ń kọ wáta gbogbo òun ní káàfàtà bàbá kan ò kú ọba kan ò lè jẹ ṣùgbọ́n bàbá yẹn wò pé ó dẹ̀ ọmọdé yìí ní ẹ̀bùn wọ́n fi fún mi ní ọba orin that is king of lyrics ìdí ni pé nǹkan tèmi ò ní rò pé táwọn yòókù ò ní àwọn discover lára mi pé ọlọ́run fi jogún fún. Ká máa yọ kúrò àti lé kúrò àti lé ladọ́ta. Ladọ́ta 50 kan ni ladọ́ta. Abẹ ti lé ní ọgọ́ta lẹ́yìn. Ìrọ̀ ọlọ́run Olúwa Ṣínà Ìràwọ̀ Peter. A lè pera wa lórúkọ. Ẹlẹ́kùnrin ní ìrọ̀. O ní ìrọ̀ ṣùgbọ́n ó jù mí lọ díẹ̀. Kékeré. Ìlú wo náà bí yín sí? Ìlú tán bí mi sí. Ìlú tí mo ní pọ̀ tán ti bí mi ṣùgbọ́n ìlú tí wọ́n forí mi sọlẹ̀ sí. Ìlú kan náà máa rí ìyẹn. Kò pọ́sibú fún ọ̀bí yín sí kírun kọ́. A bí mi sí ìlú Ifon Ọ̀ṣun. Ifon Ọ̀ṣun. Ṣọ́mọ ìlú yẹ mo gbé ní fọ́nṣun mo gbé fọ́nṣun briefly ṣùgbọ́n ìlú tí mo mọ̀ ní ìlú tó yẹ pé èmi máa ń ní feelings ẹ̀
bi mo ni Phyllis lu mi bo ko dabi ilu ti mo ti te kekere dagba ilu oni iragberi no npe legbede iragberi legbede epembeje mo pe gan ni ki se pe mo pe mbede ibele ti se be mo ti kekere mo lo ti ti gbogbo nkan ti mo ma se nle aye mi ki to de pe mo wa si adubo il to lo se ko pada nbole ti lo si school primary baptist day school iragberi mo lo baptist day school iragberi secondary nko abi se mo da e lo bu ni mo lo secondary school now kini nkan te nse nbe ngba yen ba te kuro ni primary nkan ti mo kan dupe lodo Olorun fun ni pe so pa o mo pe Olorun fe gbe nkankan jade awa kan nkorin ni reason ni pe bo Olorun se fun eyan lebun ati kekere lo ti ma jeyo to mo ran ti pe ngba ta wa ni St Paul's United Secondary School ngba yen le ni ilobu emi nlidi mo nlidi orin ni cultural group won ni mo lead bi awon e to won se na kan ma nko orin won le ni ka ma ko were tori mo were ko ma ko were abi won ni ka sun jala ma sun jala ka kewi ma kewi e ko were je kingo se se le ko mo si le ko o ye ko je se ba lawa oluwa se ba lawa oluwa oba lausa ati Oba lawo saati aseba lowo oluwa ba se bere ngba yin ba se ma bere a ma lo were were so iye be to ba ni ka tun sun jala a tun sun jala ngba yen se ki tun sun jala ni mo de mo ke para mo jagbe laya mo gbo ko lo ogbe tin sun roko mo gba gere lowo sedo ko ti gun mi ara ni mo ndaya lai wala disa mo igba ifakan de odukan gate orudogbo ewologbo irungbon lagba tubo mo la foju di bo lo dagba bo logbo bo pe titi oju re asi hunjo be ba pe lori ama adirun mole ori erigi to pe leke adirun mole agbon be ba pe lara ose yo pada wa dose ni bo bi pa pe le oko re ajenida ogbogbo yawo mo logbo logbo emi logbo lenu se ewu bori abere sin hunjo bo mo lo dawo erigi dapo oju to ti gun regenjo si rogbo ku imu ti sa ko le gbogbo e ke lo kujo so gba pe bayi ko le wa re ringba kan to fi nsoge agbere o pe e pa se a se wo ti ke pa gbere ti igbe mi o sa gbere mo lowo mi ngbowo mi ale ti mo ni le si ku todun ni ko kan ga ba dupe mo ti bo lowo ewu eyan mi tori bọlọrun ba nso ni adabobo re ni ni gbogbo eyan ti ma wa moto e si rora ma sare owo la ma pa ni pa oya ileiwe ni gbogbo eyan ti jeyo gbogbo e ti jade e ki se pe ma gbo record fun yan mu mo gbo fun yan mu lati kekere mi baba mi gbo nkan mi ki le ri nu fun yan mu de fi like mo feran baba yan ju olorin meji ni mo feran ni le yoruba nu awon to n mo feran awon to n pe to n pa kenke ni lorin awo ja igbade ala mo feran baba ja igbade ala o gan mo de n ko orin e na e tun le ko orin mo tun le ko orin e mo de feran baba ogundari foyan mu tori nigba ti mo kere ni kekere mi ti baba igba yen awon awo yen ti baba mi ba ji laaro lago marun ton ba mura ati pe a n lo soko orin foyan mu na ma koko gbese leyin won gbe ja igbade ala o si o mo gbo dagba so yi se ti mo de fe se ni o tun help mi lori awon composition ti mo n se nsin tori mo ti gbo opolopo orin ton ba ti wa gbe kuro won gba runa isola si wọ́n gbọ́ pàlà dáadáa lẹ́yìn àpàlà wọ́n gbé yusuf ọlátúnjì pàtàkì là ń tún jáde àìlọ́mọwúrà. àwọn olórin olórin ní dáadáa tí ẹ máa ń gbókìkì wọn ní ragbèrè tó jẹ pé wọn wà ní dalẹ̀ ìgbà yẹn. kingson adé rain. nígbà tẹ́yìn kéré ni. kingson adé ni o àtòbé. kingson adé. èmi ò dẹ̀ mọ̀ pé màá tún bóbè wá play o. jùjú ni ẹ o. jùjú àwọn onóore bàbá mi náà fẹ́ràn wọn. fuji nǹkan. Kò tí sí Fuji. Nígbà yẹn. Tí wọ́n sọ̀rọ̀ sí. Bọ̀ létà no 70s nígbà tá a kéré. Bọ̀ ní létà kò pẹ́ kò tí ẹ̀ bóyá ló tọ́dún méjì mẹ́ta Fuji kan dé. Látọ̀dọ̀ barista. Barista. Nígbà tẹ kúrò ní ìragbèrè ìlú wẹ̀lẹ̀ kọ́kọ́ lọ. Ìbàdàn. Ẹ wá sí Ìbàdàn ni. Ìbàdàn mo wá. Ìgbà tẹ dé Ìbàdàn kí lẹ wá ṣe Ìbàdàn. Mo jáde school tán. Mo wá lọ sí trade center lọ́ṣọ́gbó. Mo lọ kọ ó dàbí poli ngbà yẹn mo lọ kọ ìmọ̀ bọ́n ṣe ń wà katapila bọ́n ṣe ń túnṣe ìyẹn ló gbé mi dé ìbàdàn ìyẹn ni pé mo jáde mo tẹ bẹ̀rẹ̀ iṣẹ́ gan lọ́dọ̀ tẹ́ọ̀gbadé jíye tẹ́ọ̀gbadé wọ́n ṣe títì láti èjìgbò lọ sí láti awó wá séjìgbò ngbà yẹn mo jọ yẹn wọn mo wà katapila ń bẹ̀
but mo kere gan so you understand but later won da wa sile tori won ti pari ona mi wa mo certificate mi mo nbo nbadan le mo wi pe olorun fun ara e o ti mo ibere la to pin o si mo opin lati ibere o ti mo ti mo fe se wa ti mi si badan ki ebun yen le jeyo gba te de badan taleba gba ti mo wa de badan mo wa ko pe ti mo de badan mo ri mo rin kakiri gbogbo bi ti ba de won le won gba mi bo le nsun ah ojo yin ti mo de na ni but o dojo keji mo ri odo eyan kan de si okay ojojo keji ni won so pe won ma ri tan ko o je ma joko won ko service boy si waju awada sport ni ye metu odo baba sala o je lo apply n ba lo be mo ye di service boy ni e ma won ta bia mo ba ta mo ta bia ri abi me let's mo bia mo ko mo di dubon ni ke bayo so mo ba won ta bia lati bi ti mo tin ta bia e meet baba sala gba e ah e le ni mo meet baba sala o de be no tin ri e se ri asada kini nkan se ise theater wu yin gba yen because e won need onijala won need ele nitori mo nitori mo rora mi pin pe mi o mo pe won le di nkan kan so mi ti e le lero pe boya mo le sumo won stars ni won kan awon kan ma nfun won bia ni e pe go go star la won so atawon to ntele won kan ma ori television lati ri won mo tun wa de bi mo tun ri won awon kan ngomo duri pe no hotel yen la nsun mi ko sile Adazo, I know. Ti won ba ti muna lo. Ama mo kan so fun eyan mo sin. Te se njade pe Olorun a ran yin lowo te ba farabalẹ. E ma ye ka kanju je leda wa lo. Oluwa ti ni plan fun everybody bi to ma gbede. No matter pe ya nje ko mi ko le joko pelu oba leyin wa la. Ibi to ti bere o matter. Kilo achieve ni most important thing. So gba ti mo wa ni odo baba sala e mi o ti e ti rora mi pin mi mo ko mo le de yan. Reason ni pe ounje tawon asewo hotel ba je ku na ma ju similar tori window lati ju window ti ma je o ye nkan gba asewo sun tori ade asewo ngba yen ta ma nfun yara ama nfun yara so won kan wa charge e boye ti o de o ti le mi wa so ama sun ama te aso sori table ta yan ba ta ba ti plate le re ba ti plate o dale a nu table yen wa ton fancy don kin saba mo na lo ngba awa so tile ba ti mo o le je oru ni moto Nigeria biri made a ma ja o ti moju ni so ogo ni foruko Olorun ki ma so itan lo titi ibe ni Olorun ti gbe elere kan dide lateko ti baba sala ara ni ise fun elere wo ni mayor sule agbola ebo ni sule agbola wa won ti ku ilu ona ku london na ku si se sule agbola dagba ko to ku no dagba ah ri record sule agbola kankan ba se ntule to ah ti lanfani ati pade ah ya fitin ba da tin ba afitin ba ri secretary ma wa ba se fe ri secretary ejo te ba ngbo mi lori eto secretary baba sala e pe mi lodun kan ni ori radio ejo ma tun fi number mi sita ejo e pe mi ta ba ri won a le record now sule agbola style wo lo play ma obe ni o good go mo yi ti badan yin gba yen ibadan ni sule agbola n gbe eko no wa baba sala mu won abi sibadan won ara instrument fun won Baba Sala je bi label owner gba won ni Baba Sala label owner ni won okay won wa okay gan okay won ni label won ma help eyan gan okay won gbe ma yen lo si tili ni lo ra ni se fun won lo ibo won de ra boss si pepe pelu won wa move gbogbo awon boys yen wa si awada sport ibi ti career temi ti bere ni e wa join sule agbola emi join sule agbola bawo ni so wa sele bo sele ni pe ibi temi ti n ti mo ti n sa forti mo ma n fa awon boys yen lo ti wọ́n á fún mi wáyé nítorí pé ngbà mí mo ngbà 40 naira lóṣù so 40 naira tí mo yọ gbà lóṣù mo ti jẹ gbèsè 80 naira kó tu tó dé so wọ́n á kàn fún mi 5 naira láti ràn mí lọ́wọ́ ni owó tán bá dash mi ni mo jẹ mo mu àtàwọn aṣọ tán bá bùn mi ni máa ń wọ̀ tí rẹ̀ pé mo ga àwọn atúnṣokòtò ẹni tó kúrú sílẹ̀ ìwà lè jẹ́ so ìgbà tí mo wá dá sáwọn yẹn wọ́n á sọ fún wọn pé ẹ ṣe kọ́ mi ní kini tan ma nfi golo yen ko mi awon ya eyin o mo pe awon golo yen eh mo guitar before then mi ti e mo kankan mo kewi ilu o ne lo bi saju ma yen ni ilu lu kankan o se wa je pe don fi golo lo wu yin don wu mi gan ni eyin tori pe leda fe kiyan se then ngba yen mo pe kini mo le se fun o mo de kewi mo kan oni kan ma mu mi lo sode ni wa toro awiye lo mo ja mo lo so pe lo mo ja ngba yen pe e ko mi ni ma mu mi lo Stephen lo so won mu mi lo so mo lo kiwi fun won ma make o ibe ni oga mi uncle mi egbon mi oga mi baba mi kolon lore mi won awon no discover mi awon meji mo fe daruko
daddy me, uncle me, Biodun Sonda. Okay, Prince Biodun Sonda. Sonda, former BCOS general. General manager. Ati uncle me, na okiki Abiola. Okay. Awon lenti e ngba yen. Be not really. Na awon ma wa wa sawada wa se faji. Won se faji do. Yeah, Prince Biodun Sonda. Ah, igba yen baba mi na ko fi mi sile mo ma tele won ti mi tele won disin. Baba mi ajagbe oyewo tori ola. Awon yen na tun discover mi won tun mu mi to pe ma won ma toju mi gan ngba yen. So ma kiwi. Ebi ti mo kin yen wa je kin fe wo pe ah kini ma fe da bo ngba to ma dojo kan mo wa ni kan ko mi lawa yan. Won ko mi mo wa mo. Olorun wa fi brain awon yen si mi lori ju awon ton tin play tele lo. Ejo mi fe ke sare ju mi lo. Awon yen mo guitar kan play tele. Mi ti e mo kankan. Mi de kori, mi de ko guitar kankan ri, mi de mo Tony Sofa. Eh bon les gens qui sont là. Oh là, on non, de fumer. Égbégolé. Bon, bien du. Ah, qu'est-ce qu'il est bon. Bon demain. Le bas béret. Bon demain. T'as voulu copier fou. Eh bon. T'as l'endroit quoi, ils ont gagné une bande. Ah, colon, vous faites un kebabami. Ni quand on plie, on est ni qui monico comme. Olorun le call me pe ki mu 150,000 wa emi ti mo 150 naira wa 150 naira gba yin dabi 150,000 sin emi de gba 40 naira lo subo ni mi de bo da yin wa pe mi guitar la won play awon de ni idea but Sunday dada reverend ni won bo won ti kun sin Olorun ko forun ke won ati yawo won ton wa laye atawon mo ati church ton da to don ti do si olo kan to lo Olorun a ba mi da ole gugu ben so Olorun atoju ebi won so awon na wa pe pe ma ori jare Yunus al Muden je gba yin laye Yunus din laye Yunus al Muden je. So you know why ma ko e won de train mi mo de mo bi ti mo ti wa mo ibi ti mi emi ti wa mo mo gbagbe pe mo ti mo won tun se service boy mi lo. Okay, o wa do tele ti ni lo won e o ti to yin dadu mi o mo. Okay, gbe mi kan kan gbe mo fe mo ni mi mo ko na mi ni. So o wa do jo kan ilere kan wa lati be iba lati lesa o wa play kilo ko ni nu Gabriel fowo we na pe. Okay, mo wa ni emi wa nkoja lo boy kan wa npe ni Gbenga o no ma se omo baba salanu ere mi wa nkoja lo kin boss jade no awada spoil oni hun awaya to pe mi ni ma to lead orin e to lead band to wa gbogbo so mo awaya play ni oluma play mi e ma da lo jare mi kan se jeje to degere to se o ma se fun wa lori stage nisin e lo gba awaya jade won ba gbe guitar jade da ba se n ba play oni ayi to play gan ti to wa ah tere ti bere ni now shaju asiko yi se awon soni ti introduce awaya sin no music to. Ah, son ni obe dele abiodun. Yeah, well, so you go. Te ko awaya. Ah. Mo kire don wa yen. Mo so ro 1977. 77. Mm. Dele abiodun ti lo awaya ngwa. Mo ti lo awaya. Aye gba ni pa pa pa. Mm. Pa pa pa. E gangan. Lemi wa tele. Okay. Yen Gabriel fo we. Mm. Eni to n play awaya fun dele abiodun yen lo wu mi. O gan ni wa mu Isaac ni Olorun forun ke won. Isaac. Mm. So ba won se play le ni se won ti won ton ba play lo play ton play yen le mi un gogun ton ba play le mi fi train. Okay, so gba ti ma mo o de bi ko un lo play. Okay, se o je understand. So ngba mo ba give breath wo play o mu mi lo play join ah emi ti mo gba 40 naira lo so kan fun mi 20 naira ni ah ni kan ti mo kan fi go lo ti mo fi go lo to de se yi ti mo tun ni 20 naira ah o pe o ba gba bo ji mba pada si bi service yen o kan dojo kan ni mo kan lo ni ibi ti mo ti wa play eh babu Gabriel yen fo yen play njo kan na ni mo ba play mo ko mo boda mi kankan wa ni mi mo pomo luwa ni ohun play fun gangan fun prasu ara won na ti kun si ohun play gangan fun eh baba mi Abayo mi Domingo okay ton wa ni Inolinde I want play ni Western Hotel ibe lo ti di tantalizer lo wa ni waju ni Mokola okay. Ni waju bridge yen okay. Western Hotel lo wa nbe laye gba yen ibe gangan ni adugbo yen ni music ti n sabaji kuro nbe yen tun loke bola ni yen oke ado awon nbe lo n bobu ibi to n bobu ni yen so elere ma n play kakiri bo se wa ri mi ti mo play awon yen awon de ni ida awon yen lodo Abayo mi Domingo bo se ni mo wa soro ni omo bo ni awon aburo mi wa ri mi lola ba si jo bere si lo show ni. So Gabriel fo we ni ki tal ka le ba e le sha mo le mi o lo mo se join Abayo mi Domingo ni so be ne ti wa bere si mo ti wa bere si play improve rent ile wa okay ko all of a sudden baba sala gbarin ija wa lo baba sala lara lo ni baba sala ti suli agbola won gbarin ise lowo suli agbola lowo suli agbola awon boys awon kan pada seko mo baba kan lo seko ni tale ba lo seko
No one US since, but I'm really in US now. But I want to go. That's chapter 3. I want to miss all the job. That could jore. King that could jore in Shanghai. I want to cool lot of that could jore up a lot of. Dele Prince Adekunle. No. I want to that band one silly. Style one in that could jore and thing. Obey. Obey style no. I want to record Kong by. Mukulu muke mukenke. Eba meji jo dayo. Jo alani ni so. O record won not ti bere si ni ati ngbo ngba yen so mba lo baun awon la wa jo play ti on play awon ya 70 kilen so yi o ti nbo si bi 78 okay so igba ti o di 78 e play pelu da kujo re be time yi awon sinu adewale awon da duro awon ti da duro won den rain won den rain so ni rain so ni rain do be no rain be abodun rain I can go. Ah, chairman, I want to rain. Everybody rain. Well, it's in one network. More if it's a more man network, all alone one network, baby. If you can work between bad day, multi believe, multi the end of the world. Okay. Tori, my baby, no matter what pain you came up all on fake being that's local boy from local for Ragberry. Don't see Sia Barro, Tomalo, Kota, Lopera, but I'm going on yet. So I did anything. So my own name of Piboya. Abolo on fait chez Hong Kong. Tori ko ni so fun yan ko to dabira nle aye. Go ni foruko re. Ah, ba se ku yo wu ni. Tem ba tun wo pe oju ona lo mo. O le lale o to ba wu lo le se. Tori pe o ni o mu talaka jade lati ni erupe. O de mu joko joba pelu awon malade. Ani awon malade ite ogo. Iyen ni pe Olorun to bi ju ba yin wo lo. Na odo da ku jo re. Le koko join ba se de. Awon play, am play. Am play show da da. Odun kan na ni Olorun o je pepepe ba ojo to su mefa gan we ma e ma lo show gan o wa dojo kan wa lo show pelu mi sobi a pade chi pelu mi sobi eyin da kujo reset obi set obi set odo za on be obi play fun baba a wa play for mo okay pura ma ri show gan eyin de kire mi a mo kire gan so o kon ri pe mo en play awon yan awon boys obi kuro lodo obi won do seyin mi won fun mi lo. Emi o de mo mi kan play awon yan lo nte mi 78 o wa dojo yen lo ti wan play lo mo lo nte mi but all of a sudden o kan di Tuesday e bi mo se ranse si mi pe obi ni kin wa ji obi ni kin wa ni ha kini mo fe wa se ase eyin be ene kan to play eni ti mo so re lekan ti ku oro dele abedun ti bo so do won briefly to do do won onkan ku ni won wa wo pe oni yen de wa lodo won gba ti mo play yen okay so we play ti mo wan play lo won ri pe owo mi jogan pe ah boy kan play to bi pe obetun lo be pe si Isaac lo help awon people yen ni so immediately ton ku won kan pe tani replacement o si wa gbe the show must go on mo si wa pe yin mo mi fe lo njo yen gan. But so be wa pe yin bo ninu ise dun to start pe yin o ti edun gan kilo de emi o fe lo tori mo like odo dial e mo omode a o si a mu ti a se emi o de mo pe kankan tu wa nbe igba ton fe oni emi o la mo ni eni to kuro lori yin ku ni o ton po omode ko na wa so mi pe se mo mo pe se mo pe tori e na se ni super ego green ego ngba yen ati awon golden ya won ti won tele won iglet iglet pe ti mo pe ti ati flying pe ti mo pe ti kankan ba sele ni won convince me ni ori fellow pe ti mo pe ti kankan ba sele ni okay ni bi odo so awon super ego be kan super ego ni so pe won ma mu ito da ninu awon da 17 pe odo da o ti mo wa yen pe o ma awon na ni so mi pe mi le ba won play subo nkan to wa convince me ju ni pe mi ori bail owo ri o bail owo do ti bo ti tere mi ori bail owo ri won kan yo ligba yen 5 naira o to bi gan 5 naira da bi 500 naira nsi won kan yo bail 5 naira ni green nigba yen won kan ju si mi ni bait ni won fi enter isin ni pe ah igbadun to mo ma gba ni pe ah wo pe kini mo se mo de ah lori pe ma play for wa play for you ta ba wa di o wa je Tuesday okay wa so nbi so won pe Friday I'm a play ni Yoruba tennis club wa je 24 December lodun yen won wa ni so pe ma play for on Friday. Oh, we want to go. Yeah, this is of that. If it is of eh, mo ko gbo yen ni. Won tun ni ki wa ba won le Thursday. Mo tun lo tun fun mi 150. Lati fi show mi. Ah, mo ti gbo la ti, mo ti ni bi 350. Bike yan ni 350,000 naira. Tori pe yan fe promo. Bike yan fe ra player.
ah mba lo le je de show la le ojo yen won agba awon awon ti mo gba olorun fun ara e wa da si oro aye mi bi mo se play mo se n play nse ni awon yen ro pe ni to ti ku aboji yen ni Isaac ko si nkan kan to fi yato ton ma korin kan record ti mi o play ton ma korin kan ti ma play bayi ah so kini wa fe fa ro ni pe bi music se bere ni e ba bere e fire gan lojo yen mo fire debi ko ga so pe inform mi lo wa le na won ni mejila ni e lo ran mejejila fun mo yi laaro la iyen ni pe each player 12 uniform on 12 uniform won pe won ni kan lo gbe tailor won to na ran so fun boys wa ba mi lori stage be ko won mi ka to ma lo si the other play ni iperu won de ko uniform yan wa ba mi be se be yan pe olohun fun ara e lo se se yan ki se mi so ibe ni irin ajo yin si film se si wa bere ha ke yan join obi ni bi december ka de ma travel ni june lo sa london june odun to tele odun tele bi osu mefa bere si london ti e pe anike sha ti gun so iye ni pe olorun fun ara e lo ni eto fun eniyan laye 78 tele lo bi se e ba se gun awon nbe aba won ti lo gba won ti se lo won se lo record wo le ko ba obi se ma ranti e gbọdọ ranti gbọdọ mo se ambition mo te kokọ se ni mo se se mo ranti sa te kokọ se ni mi le ranti record po o record e se record to mi lo pelu si oni to bi 38 38 records e do don woni 78 e lo si bo ni ajo london odun to te ojo ta n lo london olorun ma to bi gan o tan lo si loyinbo ni 1980 ni time ba odun ti mo so bi odun ti mo so itoju tan lo loyinbo ro pon tan mi ni so pe teyan ba ntan yan eyan ma wo pe boya ntan yan e do bi eyan ro na e ro pe mo lo loyinbo mi o de de embassy won lo gba visa ni ejo yen lohun won lo gba passport 1200 naira ko de si visa london gba yen to de so mo wo pe ah se mo lo loyinbo re ti mo video loyinbo re aso ti mo wo gan bi body hug ni ti mo fe ni se iwo to lo london tori mi imo on ti ta de be so lati gba yen ni o se duro US le ni o le meta US London Japan e lo Canada adib ka go si bi tolorun o je a fese yi pele be yi de e man play la ti no pin ma e ke ba lo concert on concert ti man du e ni gba yen ko ti si juju ni loyinbo gba ta bere si to okay chief obe ati kingson ade lo mo juju wo loyibo nigba yen de ni awo ki n play juju o ti dada bo se dance je pe ni loyibo sin ko si vite de ero ni juju to po rere se you understand but nigba yen concert la ma n play te pe oyinbo lo ma gbe wa lati bi to ma de gbe wa awon oyinbo na ma fowo wa ki n mo n fowo fun wa lori ah won ma wo won le fi 50 pounds eni kokan le fi wole iru bi kan ta play montreal Montreal to Canada. Mo send video yesterday. The sense me ibi ta play lodun yen. Ibi ta play yen dabi mini stadium. Eni kan kan de fi 100 pounds wole. Iru de kun. Tori pe won ri gangan ri. Talking drum oyibo tin play ensin o. Bo nigba yen awon oriri. So o dabi won gan ni gangan yen mo le pe ni magic to je won. Awon no se jita anyway. Then style wa yato si ti won body gangan yen kekere. Te pe na ba balance awon dun gri. Yen lo fun won ni problem. So concert lo Japan play concert. I play in 18 cities in Japan. 18 cities in Japan. Concert now then. Yeah, one. Oh, they play 7 years. 7 years. See Canada 83. 83 in Canada. The other play Los Angeles cities. I lost see. No, no, do you? I lost see the 20 states, the US. Okay. I play in Calgary, US for. Then I was far but see Canada. Okay. I play in Montreal. I play in Ontario. I dey play in Toronto. I don't play in Vancouver. Do you want more of the juju sound? Do you want it now? You mean right now? Okay, once again, Chief Ebenezer Obe from Nigeria. Give me a big hand. Thank you. That Iragbe boy. The one to put the state in America. Jesus lo se be. Ko ye bi na. Awa e na. Tori omo musulumi ni mi. E ma se re asan gba yan bi. Tori mo le pe te ba bere si ni play concert yin fun apere.
I play intro tan. Ko ni pe laarin 5 minutes se pare o ni be se man break bo le se nse mo e e pare gbogbo rin laarin 5 minutes ope ni folorun o ibi ti mo wa e mo dide soke ni o chibe bisa obe are mo mo lakisi bi to ba wa o ma emi e agun gan amen emi baba yin agun gan amen ti eyan ba je eni to ni ebun ti o mo ko un lebun iwo ojo yin chibe bisa obe yo dictate ebun yen lara nigba temi ma de odo kin se todo chief emisa obe emi o mo ton pe ni music oni teacher awon ni teacher to call me ni music mo fi dance mo da leni o mi le gbagbe baba yen laye because awon ma won kin so pe yen o mo nkankan to ba un park eru lodo chief emisa obe to un fi park to un park do je parka to un park ni se to ba dojo kan to bold to le bo sori stage to nu nkankan ojo yen lo ni park ni se mo wa bo si o ma ma encourage yen ni so any to oga to dara ni gbogba temi de ro pe mo ba won dare play mo ase mo te mo kankan but igba ti mo debe won train me ni mi je mo o je ki mo pe progression re elelele ti bi bayi bi bayi but mo tun wa lo si US mo ni ore kan to play awon oyibo ni fun awon oyibo so pe awon yan download yan won lo fun country music ni yeah oyibo yan tun ajo re mi wa fun mi ni note awon yan mo read e okay so o je ki tun so ti o ba si chief minister obe bawo ni mo se fe mo kini e eyan mo se so mo mo fi so pe olorun a lora ba emi baba yen amen tori pe awa to train a o le gbagbe titi aye awon record te ba obe se ni gbogbo time ti e wa pelu to ngba yen na a kin sorry a kin se practice a kin se practice record e kin se practice record e bo le se wa mo nkan te ma play eh fun apere awa so lo yin ninu eto gbeyawo baba yen chief obe professor ni professor je kon tin won to tin won tin teach ni university sin on lecture professor ni baba yen won fi npe ni professor ni pe pe won ni professor ni pe awo un rehearse gba yen ta ba fe lo si studio a le play ton sin won ni everybody studio tuesday a le ma pade studio lo to ta ba ti wa de ibi won fi npe ni professor ni pe ta ba ti de be a le ni yeah Francis Aluko to play captain won nisin to play gitani Francis Kiloni won ti ba ti play tenu Tony solo play ti ta o bu water be like kilo fe play temi na play awon yan temi okay oga ni eyin olorin e tele mi on lo office doke ni a de ti fe se record o to ba ji doke ojo yen na ma compose orin tan ma ko ojo yen ni be na ti ma compose orin tan ma ma so kale ti sale ba ni oya eja e kan na engineer eja rehearse a record o bi record change ah record ni to di evergreen mi wa ngba yen ko de se overdubbing to e kan te ba play lo lati bere te ba do se mistake to ku seju kan ba e tun bere pada so a ma se record oju kan lojo kan oju kan lojo keji oju kan yen a ma se le meji okay awa mo di best so man yato to man yato so boro to do won se ri ni e oga lo ga o ma je titi aye o ga won solos te ma play awon ebi ti mo ti wa mo pe mo ni temi o ti mo pe mo ni sense of composition ni bi to ti nje yo ni nitori pe te ba ba chief emisa obe play eni to doll o le ba won play because ti o ni sense ti olorun o fun ni ebun yen a so pe commander ma so pe se won pe mi na lori kin to korin mi ni you go and think new thing I don't want chicken jo antenna chicken obe ti chief emisa obe ba gbo pe o lo o gba awon yan kan ta e lo forin church ko abo forin olorin to ti koko o le chak e subodo lo yo godo lo wa nkan ti o si yen ti professor pe professor don teach yen o ma wa nkan ti o si yen o ma make sure ko ri o ma make sure ko ri ni o so ndo wa nfata won orisirisi idea ma wa then gbogbo wa ta wa nbe expertise ni wa ni bi kibi ta wa do bi video ri olorin oni gangan dori olegbe gbogbo wa professor professional ni wa bo le se relate pelu ara yin gba yen to je band members in fact nigba yen gan mo fe lo so pe oga mi ti fo bi baba mi daddy mi o fi pe mo da bi pe loju mi nisin gan won ti mo se wa loju mi gba yen kona wa sin ko ye mi it says that ah ta ba jo relate aigbe lo ma pe wa nigba yen se mo pe nisin ki se pe mo ni bon yewa na kan na wa o nibi tan wa wa te ba ka won mo ga o ga le si wa o ga le sa wa da so yeri lo du so yeri yes mo so gbe mi gba ti wo be won a sa wa da ju so yeri o eyin o le mo after the basmo
because ta ba n gbadun ju ni ta ba lo to ajo ma wa ni ajo ma rap ajo ma sotan won ma sotan gba ton ti bi awa won ma see you understand eyan daada ni won now awon record tori mo ni interest na record e se pelu won eyan ti portal se jo debe last book on do like 17 portal mo banbe banbe portal 78 79 80 81 82 odun le kuro nbe oko be ni 1981 so igba o mi saya oba awa ebu awa yen de play emi o awa yen gan obi ati tivo be ati won pe o ma kan nobody akwo to ma nko base won jo ja kilo faja no no a very record record emi ti se awon yen wa lati le fun ra mi pam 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 bi di ti pam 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 wa da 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 ye le mi fe play le mi ti play fun won then francis won back mi o kan ya o ga kan ni edo je ko ma lo be mi korin ti mo fe ko mo mo korin orin tan ko wa si re atan mo yi ko mo ni e bo se di pe ah lai play kini e no bo to play da da ba da e fun mi bayo bo ga se boju soke bayo o kan ni iba o mi saya oba moju bare mo ma nkole o tun le lai tun play no pa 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 ra ra bo ni laye mi baba ko ran mi lowo ka yeye mi bo tun play laye mi baba ko ran mi lowo kinu mi dun ki ma mo si baba bo ni record se change title niyan mo je bere si korin bo yen o kan awon gogo mo fi ta won ta won ju bare o eledu o tan wa ri pe awon yan po nu orin yen tori pe awon yan te mi play la won so dori eh na wa change zone is a professor ti ya ki wo ten so nko la fe menu le kan kini ni that is record kan ba ni record kan ta se maranti record yen 1984 record ko se ko easy lati jomo omokunrin ko easy lati jomo okunrin awa wa de studio egbon bo de mu tape dani tori ke se no fi nkan gba mo kan ti mo play ohun like e awon ya o ti gbe to side yen ni abi side ko easy na ni side ko side ni side yen ni side ti to so ile kan yen so ba se wa fe record ni studio mo play kokan ni show tipo de like emi oran ti mo won amu da awon amu tape yen dani chief obi na won ni complain ti mo fe play emi kan play pa da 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 ti ri da ti ri ah ko ma da ni leader o laye nlo ma lo bi bo de se yari ni pe no ele to mu wa yen da won pa pa pe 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 te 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 yen ni a go like o wa ni di jabade studio gani eleyi ni mo fe ani eleyi ni o ma play se o ni okay o gani okay ma worry la iso to ba ti play temi yen tan play ti bo de de ni mo ri de ko ma n gbe gbogbo awon kini yen gba e olorun ni so we wa ti ta eyan to te kan da teyan de omo pa kan da lohun yen ri mo
so o je ki yeye yan o wa da bi pe eniyan ti je iso yi ki wa lo gbe nkuro odo bi 91 mo ri pe oga ti fe kuro eyin ti roye mo ti roye kon fe kuro won ti fe retire oga de ma so fun wa she you understand o ma so pe ewe ezika ko lo so oni ti woli e ba ri pe eyan nbo to ba kede eyan to ba kede pe okay nkan kan fe sele o to wa lo so fun oba pe eyan nbo abo so fun eyan orifison pe nkan bayi ma se o to ba le so eje re se kini o ku o lorun ara e ti won ti o ba so eje re wa lorun e eni ti o wa gbon yen le je won re wa lori ara re be mi ko won ma nsoro to ba ti de bayi mi o se bayi mo emi o gbe mi fe korin si mi le fe bere o de je pe olorun fi yen ko na eyan ni be mi se kuro ti mo bere mi wa a kuro a lo si US by day mi pada e pada si US do like here de pe to ba fe na eyan o ni fe ko kuro lodo e so o si je bi no dun won okay dun won o to fi nu won fi dun ni pe won ri pe ki se mo kuku lo joko si lo ibo yen mo kan lo mo pada ngba kini yen lo le mo pada wa naija mo lo si US mo pada wa lati wa bere orin ise orin mi 90 kile wa bere ise orin ti 92 okay 96 okay le wa bere ise orin ti eyin ko le play womanhood for sure okay for sure record wa yin play for last ti mo le ranti o wa o okay 89 okay gbogbo yen na mi ni waso mi ni so ko je kan fe fara wa like ti fe lo ti you understand so on mo play that won ni oga den so pe o da ipo fe o ti mo pe o fe lo wa fa won yen dagbere so to God be glory to be the glory la na ba bere ti wa e wa bere ti se first record in 96 ni abi e kegbe in 96 mo ti kegbe mi jo ma wale ma mo ti kegbe mi jo 1983 okay ma wale ma para si US ma tun pa ma tun kegbe mi jo ma tun para si US ma tun se rede ma tun para si US bo ti ma wa finally lati wa joko ti won mo fi se record kan gba yen fun ma fi giwa looking that record mo ti koko se record kan okay 93 mo se record fun ma fi giwa in that record gold ni bo ki se style yele style ti mo kan gba yen awon eyan o won o pe ah se india lo fi bi music se wa lori mi ni mo fi korin mi ta sin ta re nfe okay tokota se le ko anything be ka te ki wo style o ni mo fun o lo mo ibere lo mi aburo mi ibere lo mi pe boda ejo je kin lori ninu e ta e currency okay o lo ninu ohun first album mi e o lo fi bere pe ise oni tobi ibe orin n lo emi ko pe ladies ibe orin lo ni foro lagba teri ba fagba ibe orin n lo ilẹ̀ yìí kò yé wa mọ́ rárá tẹ́wọ́ gbọ́ rẹ́kọ̀ táyé ńgbà kan ó lo rẹ́kọ̀ yẹn síbẹ̀ ohun tí mo kọ́ ń gbà yẹn ni ẹ̀ bọ̀ mi ṣé bíi jùjú mo fi pé wàá mọ music ó dẹ̀ kí n wọlé kí n wo táyé ń ta sí ìgbà yẹn ní sínú ọ̀dẹ̀ ń rìn bọ̀ mi fẹ́ kọpí ẹ̀ but I give glory to God pé kò lọ títí bọ̀ at the same time àsìkò yẹn ni wọ́n á produce obesere marvin giwa yẹn ló jẹ́ kí n lè produce obesere pa mo wa le 1992 kin to se record yen record obi sere wole produce record to gbe jade awa la nko fuji agberede o awa la nko fuji that was January 29, 1992. No, I fuji then go fuji wo mi mi. Okay. Oya lapato lapato under the tree producer. Eh play keyboard. Mo produce ẹ. Bọ́yẹ̀ rántí sọ́wọ́ àti ẹ̀kọ́ kíbọ̀dù àwọn àyàn Nicola ń sọ. Gbogbo irinṣẹ́ ni gbogbo ọ̀dọ̀bẹ yẹn náà ni mo ti mọ gìtá. Mo ti mọ tó yẹ pé títà ò bá sílé ma play tapat ẹ. So torí mo upgrade ara mi. Bísí àwọn àyàn nìkan tí mo ti mọ yẹn mo rí pé àwọn àyàn nìkan yẹn ò lè tó mo á kọ. Pọ́tà kò séèyàn tó lè play gìtá rẹ̀ ní báńdù wa. Ní báńdù òbí tí ò bá ti wá máa ń gbé gìtá yìí sílẹ̀ ni. Mo wá ronú pé ó yẹ kí n lè mọ. Ọlọ́run dẹ̀ tún fún mi mọ. Débi pé títà ò bá ti lọ sí wá sí ṣò máa gbé gìtá fún mi. Èmi máa play part ẹ̀ máa tún play àwọn àyàn máa tún play gìtá ẹ̀. Ẹ̀ dẹ̀ ní mọ̀ pé táwọ̀ wá. Mo tún fi ṣe rẹ́kọ̀dù. Títà ò bá wa ṣe rẹ́kọ̀dù lọ́dún yẹn. Èmi mo ṣe rẹ́kọ̀dù yẹn. Rẹ́kọ̀dù. Mo ti pinnu láyé mi, mo ti pinnu.
mo ti bolu wa soro eleda mi o determination determination pe laye mi ma tori temi lo gasification determination okay it's like pe o pe a chomo be mo di play e on de mo pe ta o ko lo play guitar sibe mo de play league guitar ta won ya sibe o ti so ba dubbing man no ti so ba dubbing man e mo play awon ya ti lead guitar no n to sele ni pe won so ba dubbing but to ba da ti ko mi ma play but ngba ti mo wa se fe overdub mo wa play gbogbo awon guitar emi no mo play guitar sibe emi no mo arrange supporter o play no to ti si ko play okay o ga ni o travel o lo si lu won se mo charge ni o lo si lu won gba yen ko to de lati be rap se record yen so ko play okay e se lo to ni pe igba kan e da igbe reju kan le ni leko e wa gba award won ni won wa fi ogun le yin kuro leko pe eleyi ma da iruru pelu bo se nlo e pe e wa sha isan kan so to ni ngba ti mo se record nautica ise nautica o le ti mo se emi na ni emi la n bo yen o emi na n bu yen ta won ni fuji nko emi la gege emi o jo di eko area o iyen no ba won so eh ni 1997 okay record yen wa blow gan ise nautica o le le mo gba fame award lodun yen kini so pe eyan o le so pe eyan kan lo le yan olorun le ma wo e pe o mo un ko wa lo awon kan lati je ko mo okay mo ti mo je debadon ni gba ta de ta lo hospital ka ke ton gbeyan de eyan o le dide duro fo dide odun meji lodun meji leyin re ko nautica pe jesu feran mi do you understand jesu feran mi o wa fe pe mi sodo re emi o de mo pe o feran mi to yen so de pe to jesu ba feran yan kokan lo ma lo lai je ko mo pe emi mo ma se gbogbo nkan to mo se ro pe o se lo jejo yi to ro pe won ni ogun ori eko emi ni o de ko si hospital ti won gbo ta mi de a mo to sele to bi mo ba jade lati hospital wa ni eleyi o wa o wa very healthy very healthy abi gba ti mo dori oke ojo mo de lo temo ti nbe '97 mo gba ni 98 mo gba award yen 99 yen sele okay ma gba so be ni but eni ti mo n dupe lodo e to je enti mi le foro e sere nbadan yi to so mi de ro badan awon meji mo le so sugbon eni to koko ko mo ka ri be ni gbo igala wa le yeru iyan buru afaja ile soju baba ojo joko tolu osona gbesi eyan kan agbe kan osogun bi alayinan ka egbon mi dada ore mi dada en to sokun fa mo yede wa dan ni o ti yemi omo si onde bi ki bi ti gbe gala wa ba wa tomo taya on ni ra buru laye amen yo ma lo soke ni idi ni pe ori ore re ko fe pe o fe ni problem o de fire gba ko common o ele me ma be ru bi ko gun e ma won so ko common o do ti mi lo ti mo fi lo temo lori oke ojo ṣugbọn asi je be ni mo ti wa da jesu mo pa si jesu wa laaye gbogbo ita n se tele account tan ra wa je ni to ti fara mi so pe o feran mi se ma sogun de leyin gba te wa lodo bi ni sogun omo sele ni mi to ko ni sogun o yin ni sale nje baba mi muslim ni okay imam ni papa ṣugbọn so pe ti eyan ba biyan ti olorun o to de je TV man ti o de ko omo e won se nsa luwala olorun lo se be toro ti mo pe bi to nlo oto ona to ma gba ya nigba ti mo tun wa fe lo sile iwe so music prep baptist day school le iwe ni christian le mi bayi gbogbo awon aburo mi won kewu won kikura won won le se muslim mo record ti e se fun yen bi liar this o je melo ayo ma ti lo bi mewa o isto mewa e fun mi loruko me o nitori pe mi o ki n to pe mi ki n dede se record spirit to control mi na lo n control lagbaja pe you cannot teyan ba je artist to mo pe o le korin daada o kon le dede se record lodo odun idi ni pe to ba se eyo kan to ba fi attack e to ba tun se mi to n tin lo lo to o ma pa na yi to n lo lowo so ma fun record mi at least let man bi odun meta to se mi so mo se gold mo se nautica mo se vita mo se leyin vita mo se standout ele ti logo je mo logo je be ko bi oni sakara kile ro de be
mo kan lo pe o ye ki e tebun ba po ko si nkan ti olorun o le se fun si olokan lati se ma buru eleda mi ma gba bodo mo kan wo pe ki ntun se nkan ko tun ji yato wa ri pe style mi na o yato o yato ye lo ma je ki ko ki chivo bi ma wo pe se laye lo nkorin sa ma fi mi dara listen ni pe oga o ro pe mo le korin tori mi korin ri nbe e korin ri so oro mi dabi kan to kan sele lojiji ni emi na mo porin ni ma ko mi korin ri so ton ba play record mi lori radio leko ton ga ba wa nu moto ngba mi oni ton ba ngbo won ma ni se laye lo nkorin sa because awon ko korin ri nbi so record ni wa lara awon orin ti Kingson and the man gboju to wa ko awon nkan eh lo ton tori emi si confirm eh even go ni orin like this ni baba man gboju be di oga feran mi oga de tun je ni oran bi o bi chibo be ni won dara gan Kingson and the ona yin oni daru oga ti o fe ke mo le ti o se mo kan oga mi wa ti o fe ke nikan ga ki se Kingson and the on ma fe ko oga ton ba de rebun kan lare mo encourage oga lo je ni studio tan tin se record ba na ani like so mo pe producer ni e o de tun korin o ye ko ni studio ti e she you understand then ibi ti mo ti wa gba po ga feran mi gan won lo si lo ibo ase ibi ti ibi ton ba n lo ti Kingson and the ba n lo na ma mu record mi dani imo on wa lo si lo ibo lodun yen won ni ibi ton kunle lo fe se na omo won lo fe se wedding won bo se wa de New York ti eni to lo gbe won eni to lo gbe won gan lo so fun mi to artist ni bo se lo gbe won ni airport ni US ni JFK New York to lo gbe won ton gbe won lo awon wan play music Africa fun won won ni Chief Kingson and the Con ni record temple mo ni record tele play bi awon ni record noda number yo gudugudu kan ya ilu kan orin record mi won de yo won de fun eni pe to ba fe play record fun mi ele ni ko ma play ki ma gbo so oni e o mo mi wa tori e wa mo mi naja o na se re mo se record e wa studio lo ologun ti mo se lo bayi so kinverse oni pe ta wa le mi awa kere gan ta tin gbo won lori radio niloke ta mo pe boya ti ele asimu ti ele ri won asajo joko soro is a privilege for me for oba orin king of juju music world beat lati ma je orin mi ni omo listen ori pe ogo ni foruko olorun to da mi to de fa won na ni egbon omo egbon imo ti oye idi ni pe a je pe mi na wa mo si wa recognize mi yen ogo olorun han lara mi ni yen ngba ta won superstar ba ngbo orin star mo pe mega star la won awon ise ordinary star bi ti wa o ti understand subon o godi foruko lo pa won ti e wa n gbo mi mo tun driver won tun so njo kan pe ta won ba n lo jade nle Ibadan leko abi ni ondo te tin kisa de ba n jade lo won la won ni o bo yen ni o ma pilot la ma n pe driver won o ni won ma so pe se o mu lai dani so mu lai dani so ko si bi don lo te ta ba ti wa mu lai dani ni koton kanton ka lo yo mu record ni wa le ah o ba lai la gbodo ma go godi foruko lo e compose orin fun a lot of mo fe mo ye eyan te compose mi mo ye won rara o e gbodo so e to le jija won ni da won mi le mi mo da mo compose orin fun polopo sugbon mi le ma so pe awon bayi won ti poju e kan ka awon te ba le ka lati gba te ti e ti daruko obisere dele taiwo nko dele taiwo record wo le compose dele taiwo ah dele taiwo sin gbori lowo mi de ni sugbon magic moment laijo to ti bere orin magic moment emi na mo se both side medeji en to sele ni pe dele wa ba mi won mu dele wa sodo mi ni 1988 okay mo we wa lodo bi o wa da bandele o pe ni gospel lo nse gbo awon ore won da won pe ni young sir grow grow singer okay won fi mi se advisor won as pe lodo bi o ngo mo pe ma compose bo gbo to ti gba ti wa de lati mo lo si US lodun yen ma pa de lati America mo ri pe dele sino ti jade o ti se is dele kan ba ni bora won fe ma copy sino o ya ja do rin le ki se pe o se record mo tin fun dele lori o tin lo show ti mo fun lori mi wa mi ti bere band mi okay se o ti e so gogo rin e lati bere aye disin o se lo ni Ibadan ni na o se o se ku studio Ibadan na won a mo tun se ti mo le se fun ni match ta lo kuro be artist o tun emi mo awon artist ti e si isorin fun o de ni bi ti mo n ba oro mi artist to tun ti mo tun help lo ga mi tolorun lo mi lati help ni da okujo re emi lolorun fun lanfani lati se osupa ti de osupa ti de ele compose o emi lolorun ni koko
òṣùpá àti dóde o ọba ìrawọ akọkọ. Èyí tẹ́ ń sọ wípé ti lè lọ ṣe fún wọn. Èmi náà mo nínú rẹ́kọ̀ọ́ yẹn náà mo tuntun fún wọn ní sọkọ music sọkọ music sọkọ music yeyeye ìjọ àwọn boys wa ti ju àwọn ladies o ìjọ tọ́ lọ́mọ gégbọ́n mọ́ sílẹ̀ tó lọ ẹ̀yìn asán bọ̀bọ̀ yeyeye iwájú sọkọ tó mo fún wọn yẹn. Then second record mo tún bá wọn ṣe mo tún fún wọn ní mo tún fún wọn láwọn orin kan jẹ́ tún rẹ lótì kan tí mo fún wọn. Dayo ló ń pèdè kẹnikẹ́ni má máa pariwo èmi ń kọrin lọ́wọ́ ìwọ nǹkan lu kẹ́kẹ́ bí ó bá sì tọba ní tọba ní tọba bí ó bá sì tọba ṣé ni bá fà lórí sọkọ mísíkì rè tọ ọmọkújọ rẹ la fèdè káwọn kọmọléde orin òṣùpá ti wọlédé ẹsọ fúnra wọn wẹwẹ kó sórí balẹ ṣe kábíyèsí bó bla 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 bla. Tati àdó sí àwọn fílẹ̀ rẹ̀. Àtòrí ṣe. Orin wo ni? Lásìkò tí Rèmi ń bọ̀ lásìkò Táyọ̀ mi ń bọ̀ Olúwa kíkú má pa mí. Alágbàwìn ilá. Yàtọ̀ sọ́tò rí ṣe ń kọ́. O fẹ́ máa tọwọ́ bọ̀ mí lọ́nà fún. Tọwọ́ bọ̀ yẹn lọ fún ṣùgbọ́n mo dé sí yín lọ́rùn. Yàtọ̀ Fáru tó rí ṣe. Nínú àwọn stars àbí. Yàtọ̀ Fáru tó rí ṣe. Yíká Ifẹ̀lẹ́. Ibi tí mo fẹ́ ká torí àwọn èèyàn béèrè question pé ìwọ ọlọ́jọ́ òkú pẹ̀lú Láyàdìs ò béèrè question nípa Ayífẹ́lẹ́ pé ṣe bí wọ́n ń jà ńgbà kan. Ṣé lóòótọ́ lẹ jà? Àjà àwọn èèyàn náà máa ń dájà lè láàrin eléré. Tí mo sọ yìí jẹ́ pé mo fi sọ̀rọ̀ ẹnu tí máa dé sóyin káàsì ó máa fi ẹni tó ń kì sílẹ̀. Èmi ló máa pariwo. Ó ṣẹlẹ̀ ní kakanfo ní February tó kọjá yìí. Mo kàn drive lọ́mọ kan mi ní ṣóòjọ́ yẹn mo kàn yabẹ̀. Lọ́ máa pariwo. So ṣé ẹni tó ń pariwo bẹ́ẹ̀ yẹn máa bájà. Ẹbí ò ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ìrọ̀ àwọn èèyàn kan máa ń dá jẹ́gbà lálẹ́ lálẹ́. Rẹ́kọ̀dù yín Nautica orin kan wà níbẹ̀. Èmi pé ẹ má kọrin èmi. No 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 ṣe Nautica ni ẹ ó ní rẹ́kọ̀dù kan tẹ́lẹ̀. Ṣé mi lo ìwò rẹ ṣe o. Ṣé mi ò fi owó mi bá àwọn bọ̀bọ̀ ṣẹ̀fẹ̀ inú Nautica ló wà. Fine. Sórí ẹ̀wọ̀n pé ìgbà yẹn ọmọdé ń ṣàwà méjèèjì. Ọmọdé ń ṣòwò mẹ́rin yẹn kì í ṣe pé à ń já ǹgbà yẹn bí kò ṣe pé mo ti sọ fún mi ní má kọrin mi o. O ti understand? Then àwọn yẹn yẹn wá lọ ṣe ẹnìkan lọ lọ́run lòun gbẹ lè sùn lòun gbà yẹn yóò lọ gbọ́rọ̀ ẹnu pìrìsẹ́ńtà kan dẹ ni o nígbàdàn yìí o ó máa lọ gbọ́rọ̀ tí yinka ò sọ wá sọ fún mi tí mi ò sọ wá lọ sọ fún yinka tó gbọ́ fẹ́ gbowó o ti understand ìyẹn ló fa sábà bí that is the reason why tó fi lè rẹ́kọ̀dù yẹn ta mọ́ mo kọ̀ láti gbà yẹn mo ti pa rẹ́kọ̀dù yẹn mọ́lé pé mi ò dẹ̀ níbi jáde reason ni pé rẹ́kọ̀dù yẹn da controversy sílẹ̀ gan. Ẹ controversy da fún business. But ó da fún business wa but ó kò yẹ ká máa bára wa jà níbi orin star yẹ ò papọ̀ mọ́ tèmi náà ìyẹn mo ṣe wá òkè òkè ó yá la fi jọ ṣiṣẹ́. So nítorí pé bó ṣe wà yẹn tí máa sọ pé kò rí kò sùn èèyàn èmi àti yín ká kò rí kò sùn ní wa even up till now. So nínú orí tí mò ń wo ìbá yẹn má bínú kí mo fi orin yín wé nǹkan ni ọ̀pọ̀lọpọ̀ àwọn orin star ti ń jáde. Ọlọ́run ló ṣe bẹ̀. Tẹ bá fẹ́ compose orin kí lẹ máa ń rò. Mi ti ẹ̀rọ mi ni mi ń compose orin. Èmi compose orin. Mi kì í compose orin. Reason ni pé ìdí tí mi ò fi compose ni pé èmi ò ṣe mo ti Ọlọ́run fún mi lẹ́bùn débẹ̀ tó máa gbé báírò àti pépà máa compose kí n fẹ́ wá débẹ̀. Nígbà tí mo ti lè compose orin láti bí ọdún kan tó máa wà ní ọpọlọ tí mo máa store èmi náà ní memory card náà. Kò wọ́n kò dẹ̀ ń delete. Mi ti computer Ọlọ́run ṣe síbẹ̀. Ẹ dárúkọ Esther Igbẹ́kẹ̀lé mọ́. Esther Igbẹ́kẹ̀lé náà wà nbẹ wọ́n pọ̀ tí máa fẹ́ gbé káfá lọ pé wà nbẹ. Èso ti ṣe wọ́n pọ̀ eléré pọ̀ àwọn olórin pọ̀. Ẹ̀yin dàbí àmù kálukú abùtẹ̀ àmù. Kí ògo jẹ́ tọlọ́run torí pé wọ́n ṣe ń kọ́ yẹn èmi náà tá ètè mi ó fún mi lọ́tọ̀ tí ò papọ̀ mọ́ta bí orin ògbọ́ orin ògbọ́ tù nù wọn lọ́dọ̀ mi. Ó ṣe bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bó ṣe yan Anabi kí wá ló dé wípé ó wá mú kékeré nú ẹ̀bùn ẹ̀ ó fi ta mí lọ́rẹ̀ ṣé mi wá ní máa dúpẹ́ kí ló dé tẹ́ ẹ̀ fún délé adéyanjú lórin. Délé adéyanjú ò gbòrin báyìí nìsí ṣé mo ti bẹ délé adéyanjú pé délé adéyanjú má bínú rékọ̀dù èdè kọjá yẹ kí n dá sí mo ti sọ fún gbogbo àgbáyé ń sì pé rékọ̀dù délé tó ń bọ̀ láyàdìsì ó ti yẹ produce ẹ̀.
so ka dupe lodo le to lebu gangan tori pe ye ipe ni gbogbo wa e si sere ta ki lo le ngba ti mi o ko te lo e video kan wa te se le njo meta ah so inta e an soro pelu awon marketer lo ati nsoro o pe gbogbo nkan lori oro gbogbo lori ati pare e o ti jina ṣùgbọ́n à ń sọ̀rọ̀ bí atm ó yọ ẹ bá mi yọ̀nda nọ́mbà yín tó ń lọ tí àwọn èèyàn bá pè ní ìsìn tẹ́ẹ̀gbẹ̀. 0816 0816 921 0043 0843 ṣe nọ́mbà yẹn ó dẹ̀ ní WhatsApp.